Yorùbá lápapọ̀ bóyá kárẹ̀lẹ̀. Ọmọ Yorùbá ká dìde bóyá kárẹ̀lẹ̀. Gbogbo àkájọba délé wọlé bóyá ṣẹ́yà kárẹ̀lẹ̀. Ní ọ̀dọ́ Yorùbá ẹ̀yin ló kàn. Ó pẹ́ tí a ti ń sọ wípé ẹ̀yin ni ògo ọjọ́ iwájú, wípé ní ìgbà tó bá yá ẹ̀yin lẹ́ ó máa wà nípò. Àṣé àwọn àgbààgbà ìkàntàn yẹn lásán ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ fi yín ṣe. Àbí àti wá ń gbọ́ báyìí wípé ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kọ́ṣẹ́mọṣẹ́ níṣe ni ẹ fi ń gun márúwá, wípé ẹ kàwé gboyè níṣe ni ẹ fi ń gun ọ̀kadà. Wọ́n sọ yín di oní POS ní ẹ̀gbẹ́ títì. Ẹ̀yin ọmọkùnrin wá di yahoo yahoo, wọ́n wá ń sọ ẹ̀yin ọmọbìnrin wá di olóṣó. Wọ́n fi yín ṣe ìṣekúṣe káàkiri. Àwọn ọba ọ̀bàyéjẹ́, àgbààgbà ìkà àti àwọn olójẹ̀lú arógbogbògo jẹ́ wọ́n fi ògo yín tọ́jú ògo àwọn ọmọ tiwọn. Àwọn ọmọ tí wọ́n ń fò lókè lókè, wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ sí ilẹ̀ òkèèrè láti lọ kàwé. Bí wọ́n bá kàwé tán, wọ́n á fi wọ́n jẹ olórí nílé iṣẹ́ ńlá gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ẹ̀yin di ọ̀rá ìsàsí títì. Wọ́n ní kí ẹ máa ṣe agbèrò nírònà káàkiri. Bẹ́ẹ̀ ìbí ò sì jù bí àparò kan kò ga ju àparò kan lọ. Ó ṣe wá jẹ́ tí àwọn ọmọ tí wọn kì í tọrọ bárà lójú títì, tó jẹ́ wípé ẹ̀yin àti àwọn òbí tiyín ní ṣàgbé kí ẹ tó jẹun. Àsìkò wá ti tó wàyí ẹ̀wẹ̀ tí ìtàn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá yóò yí padà sí rere. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde nílẹ̀. Agbára tí yóò gba ògo yín padà fún yín ti dé, kí ẹ̀yin náà lè gbé ilé ayé ṣe rere. Ìjọba orílẹ̀-èdè tiwantiwa ti Yorùbá ó ń bọ̀ lọ́nà. Ìjọba ẹ̀yin ọ̀dọ́ nìyí, nítorí gbogbo ìlànà tí a ti là kalẹ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá, àǹfààní ẹ̀yin ọ̀dọ́ ni ó pọ̀jù níbẹ̀. A fẹ́ máa gbóhùn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá lókè lókè. A fẹ́ kí òkìkí yín kí ó kàn káàkiri àgbáyé. Níbi ẹ bá ti ń gbé ohun ribiribi ṣe, bí ẹ bá ti wá gbọ́ pé ìjọba délé orílẹ̀-èdè Yorùbá ti dé, ẹ̀yin ọ̀dọ́ ẹ túyàyà bọ́ sóde, kí ẹ wá gbé ìjọba yín wọlé, kí a gbé àṣẹ ìlú lé yín lọ́wọ́, kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba. A ní ìgbàgbọ́ nínú ẹ̀yin ọmọ ọlọ́lá ológo ọ̀dọ́ Yorùbá wípé ẹ lè ṣe ìṣèjọba ilẹ̀ Yorùbá kí ó dára. Ìjọba orílẹ̀-èdè Yorùbá nìkan ni ó lè fún yín nírú àǹfààní yìí tí ẹ̀yin náà yóò fi rógolo gbé ilé ayé ṣe rere. Ìjọba délé orílẹ̀-èdè olómìnira Yorùbá ń bọ̀. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kí lẹ tún dúró mú? Ẹ dìde nílẹ̀ kí ẹ ṣègìrì. Ẹ̀yin ló kàn.